àwa tá a jẹ́wọ́ rẹ̀ ní gbangba àwa tá a jẹ́wọ́ rẹ̀ ní gbangba ni wọ́n ń gbà ní gbangba ni wọ́n ń gbà ní gbangba ọwọ́ agbára rẹ̀ gbangba tó ló pè ọ̀sẹ̀ yìí ọwọ́ agbára rẹ̀ gbangba bàbá lẹ́fi ń gbà wá ní gbangba lẹ́fi ń gbà wá ní gbangba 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 ọlọ́run tó fìdí ayé sọlẹ̀ o jọ̀rọ̀jọ̀rọ̀ máa bá mi kọ́ kábìtì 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 tó dá ayé fẹ̀fẹ̀fẹ̀fẹ̀ tó dá ọ̀run ẹ̀yin lọ́ba ṣe báyìí lórí ohun gbogbo kábíyà ò sí o kábíyà kò sí ẹ fi yìn fún olúwa nítorí tí o ṣeun torí àánú rẹ̀ dúró títí láì ó ṣèlérí kò jẹ́ yípadà dáadáa ní ti májẹ̀mú rẹ̀ kọ̀ọ̀tàn jésù lánàá lónìí lọ́la títí ayé ẹ fi yìn fún olúwa máyímáyé nítorí tí o ṣeun torí àánú rẹ̀ dúró títí láì. Hallelujah mo kàn tógun èṣù ṣiṣẹ́ hallelujah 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 mo kàn tí dèmi fi já pariwo mo kà hallelujah mo kà lópin ọ̀sẹ̀ yìí mo kà hallelujah màjò àní olúwa ó ṣe mo tún kà hallelujah mo kà hallelujah o ìjó tí mo jó ìjó jésù ni ọba májẹsọdí mú kẹ níwájú Ifá ìjó tí mo jó ìjó àdúrà ni ọba májẹsọdí túwẹ̀ níwájú Ifá ó ṣe olúwa ìyanu tó ló ṣe tọ̀dọ̀ mi bẹ̀rẹ̀ ìyanu tó ló ṣe tọ̀dọ̀ mi bẹ̀rẹ̀ hallelujah I say that's what my song will be in the end of this week. That is what my song will be. Listen to the whole word. That is what my song will be. And he say, orúkọ tó gbà mí là ó, tó múnú mi dùn, tó pa mí lẹ́rìn ayọ̀. Aládé ewúrà ni àbí máa yẹ̀ wò. Àsọ̀rọ̀ máa tà sí. Ṣé báyìí? Orúkọ Jésù, orúkọ Jésù. Orúkọ Jésù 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 ló borí mi wú o gbogbo ayé orúkọ Jésù ló múnú mi dùn ó dáná bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kójó bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kó mú jọjọ torí pé kí ló ṣe tèmi oníjó náà orúkọ Jésù dùdú ilá ọmọ mi rọ́pin ọ̀sẹ̀ yìí orúkọ Jésù ló lékún ọgbọ́n nínú ayé mi ó lé àánú wálẹ̀ o pátápátá orúkọ Jésù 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 jájá jí yóò bá lọ́bọ̀ wá jájá jí yóò bá lọ́bọ̀ wá ọba tó gbà wá lọ́wọ́ ayé Jésù ni òun ló gbà wá lọ́wọ́ èṣù olúwa ló mú èmi àti erópè ọ̀sẹ̀ yìí ijó ayọ̀ ló máa jẹ́ bẹ́ẹ̀ ni orin ọpẹ́ ni wọ́n máa kọ́ ọ́ àárọ̀ ayé kọ́kọ́ bá tọ́ sí mi gbogbo ayé ijó ọpẹ́ ni wọ́n máa jó ṣùgbọ́n ọlọ́run ti fàyọ̀ sáyé mi kò sí yé ẹgbà wá nílé kò sí yé ẹgbà wá lóde kò dẹ̀ sí yé ẹgbà wá nílé ọ̀gá ògo ìwọ lọ́pẹ́ yẹ olùyọpẹ́ ọdọpẹ́ ni wọ́n máa jó àrùn ayé kọ́kọ́ máa tọ́ sí mi gbogbo ayé ìjọpẹ́ ni wọ́n máa jó ọlọ́run ló fàyọ̀ sáyé mi lópin ọ̀sẹ̀ yìí mo rí ayọ̀ wọnú ilé mi ó wọnú ayé mi ó wọnú ayé tiẹ̀ náà ó mú gbogbo ìbànújẹ́ wa kúrò ó sọ̀rọ̀ wa dayọ̀ lórúkọ Jésù àmín.